Raise your two hands right now. Iwọ ti o ba gbagbọ ni o. Alabajọ Bíbélì sọ pé Olorun yóò sànú fún ohun tí wọn yóò sànú fún. Iwọ ti o ba gbagbọ na ọwọ rẹ sókè. Ẹ wà bá mi kọrin tó lágbára kan. Then you're going to sing a powerful song. Baba fagbara re. Lord, show your powers now. Baba fagbara re. Lord, show your powers. Baba fagbara re. Lord, show your powers. Baba fagbara re. Ki gbogbo aye o le mo daju pe Jesu ni ko laba lori aye gbogbo baba fagbara. If you believe, sing this song. I don't know. I don't know. I don't know.
Papara. Jesus. Mama suffer ni ton bele bere. There's somebody beside you, mommy. So pe ma mo re temi lo lele ni. I will take my own goodness to my house today. Hey, awon kan ma ja. Eri pe awon kan ma ja. Some people will fight. Satan ti duro di ole. Satan is waiting for you at all. O ti mo pe o ti mu re nbo le. He knows that you are bringing goodness. Ti o ba ti lele ti o ba ti ja mo pe Satan ti gba ire re ni. When you get back home and you are fighting. Suffer ni ton bele bere pe ma mu re temi de lele. I will take my goodness back home today. Oh, the very pariwo. Shout louder. Abiyamo dajuka. That wicked mother. Tony Bim Sisele ki moja woma. I want me to walk in vain. Oh, no, Baba Shebiyamo. Lord of God of Shebiyamo. Oh, yeah, Mami, tell you for a question. Oh, yeah. Hey, give me more. Oh, yeah, but where woma, my. Please pray. What if your mom called you? That they are tormenting you with your children. I want to go and fear my Paulo. You the powerful one that tormenting you with oh, your children. Oh, just pray, bro. Sale. Pray so that you can be delivered this night. I tell you, be a man to be mature. That wicked woman being that born is on. I tell you, be a man to be mature. That wicked mother. Tell your mother, Milano. Tormenting my own child. Oh no, no, Baba Shebiabo. Baba Shebiabo. Oh yeah, mommy, yalano. Oh yeah, yalano. Oh yeah, yalano. Oh yeah, yalano. Jesus mighty name we pray. Abiyamalele o je gba wa mo inu re. Good woman, good mother. Hey, touch your tummy. Inu re lo mo ti jade. That child came out of your belly. Be soro ni wa kan ti asoro yi. Your belly now. Gbogbo omo to ti na mi jade. Every child that came out of my womb. Oluwa je ologolo. Let them be able to use their glory. E de ri awon omo kan. That you see some. Awon omo ologo ni. Their glorious children. Wa de gbe ipole wo lowo pe kan ma mu kokiri. Be smoking in their arms. Why me come on jale kiri? They'll be telling them to become thieves. I want no more logoni. They are glorious children. I want more logoni. My son, if I walk as I saw you. Glorious children this time. What power must you know me jade? Jada come out of. Oh no, Baba Shebiabo. Baba Shebiabo. Yeah, come on, go listen it. Turn into prayers. What power must you know me jade? Olorun baba se baba Jesus ti abi amalere Olorun baba se baba o Jesus ti je ki won ri ogo won lo awon omo logo ni o the glorious children won de gbe nkan ti se ti won le won lowo give them what they no belong to them papa mo to si na mi jade every child that came up from womb olo je logo lo must be able to use their glory olo je logo lo must be able to use their glory olo je logo lo must be able to use their glory ni oruko Jesus Christ olowo Jesus mighty name we pray awon se yori o touch your head now. Hey. Hallelujah. Hallelujah. Egbowo le ori yin. Put your hands on your head. Hey. Ori anyamone. It signifies destiny.
If you see goodness, then your head has been but if the other one is, that is a bad Lord. Don't allow my head to be bad. Mama, oje soro. Oje bi pa won ti tele o wa ni ma soro. Ba ba soro ni wa ka ti ati owo yo mo ko fe bo ogun kan ni. Tale ni to se mi o ma lo ni se mi o. Tale ni to se mi o ma lo ni o ma mi o. Tale o fi ja ma to pe re lo ba. Tale na yi ala Emi mi mo ra wa loye
Mama, when it's a better berry, look at somebody beside you. I won't call one, repeat joko. There are some people that can't find it. All right, yeah, what cow, Lara? Jackie, all right, yeah, oh, cow, Lara, less than it. Yes, about the case of your life is he knows Suka Gila too much. 2020, some month in the month of 2020. In there, come at it, so call up a jota sipe. That abundant project that you are doing. Oh, there, what they are doing. Oh, to the land, no, it's all right. In this kind of crusade, you cannot open your mouth. Oh, la, leo, le, call it for your own. You've gotten the parcel of love, but you cannot be the answer of the battle. And your power. Shout louder. I love God for your millennial. Powerful one tormenting my life. I love God for your son, millennial. Powerful one tormenting my business. I love God for your car, millennial. Powerful one tormenting my husband. I love God for your man, millennial. Powerful one tormenting my child. I love Baba Shebi Abba. Oh, yeah, baby, tell us how you said it. Begin to pray. Gbogbo alagbara to yo ise mi lenu. Alagbara soro jade to yo jade soro jade alagbara mi pori ra won fi si olara the put the mark of hey. Oh yes, soro jade soro jade soro jade in oruko Jesu ti soro wa Jesus mighty name we pray. Alagbara lola ye mi was not the wedding tear of glory in my life. Hallelujah. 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 Yes, Oluwawa. Mama, oh yeah, call Joko Sia Gaola. There is a particular seat of honor that is supposed to sit. What is that? Gaola ni dire. And they have snatched away the seat of honor from you. Hey. Oh, ti aye gbe lowo mi lago joru. What the enemy stole away from me? Oh, ti aye gbe sonu laye mi. What they stole away from me? Oh, ti aye je gbe lago joru mi re laye mi. Oh, no, Baba Shebi Abba. Oh, no, Baba Shebi Abba. Mi pa pada sere dwa. Jesus. Give it back to me. Give it back to me. Oh, just sorry, Jade. Give it back to me. Oh, just sorry, Jade. What the enemy has stolen? Oh, sorry, Jade. What the enemy has stolen? Sorry, Jade. Lord, the enemy has stolen from me. Oh, you feel a leg for me. Lord, use this night to return. Oh, no, Baba Shebi Abba. Lord, no, Baba Shebi Abba. He particularly in that leg. That's a covenanted call. Oh, yeah, for me. Lord, take it. Oh, yeah, for me. Return it for me. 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 Oh, yeah, for me. Oh, yeah, buffer me. Oh, yeah, buffer me. Oh, yeah, buffer me. Oh, yeah, buffer me. You are Jesus Christ. For in Jesus' mighty name we pray. I want to answer. There are some people saying it already. One about both, see, Rina, see me. Sir, daddy has not seen fish at all. Oh, no, I told you, Baba, Lord, Tim Benny. God, that supersede. What is Saka, Lord, is Sister Lord? We are walking now. Baba, you're Tim Debra. Now, our father is there. I want to tell you, it is Saka. Angels are already around. And you come up, Bassel. Let them continue their work. Let them continue their work. If you don't see Baba, only for you to believe. Oh, Baba. If you don't believe, oh, you won't come here. It's only for Baba. Because you are able to believe. Oh, Baba, for you come Jesus. I speak and pray for you. If Baba shed your blood, calling the Baba. Oh, you are going to be there. I raise you up in the name of Jesus. Hey, you tell Baba, Baba, Baba. If you cannot believe in God, Shuba, I want to Baba. But those that believe in me, I want no one to buy a walk inside Baba Elewa. You are not looking for Baba Shebi Abba. You are looking for God inside Baba Shebi Abba. Oh, lewo, lewo, lewo. The one that you are looking. Now look at Jesus. In the mighty name of Jesus. Baba, to Baba Lesami. If you can see me. Mama, to Baba Lesami. If you can see me, Mama. If you see Iye Tiogo Remo. We are the Lord. If you see Iye Tiogo Remo. We are the Lord. Oh, now Baba Shebi Abba, Lord, see me. Oh, yeah, Lord, Shebi Abba. Praise your glory to you.
emi o ti afẹ mo bi ti alagbara di omo. I don't want to know where you have been tired. Awon ge ni baba se bi omo ti sise lowo. Won ti sakale, won ti sise lowo lowo. Working now. Won ti sise lowo lowo. Won ti tude. Won ti jede. Won ti najo foju. Won ti wo were so. Ah, were ye de lo bi sambot. And that mad person. O de lo be, o de lo ka. O de ri yanu. Mo gbadura fun iwo ti o le gbagbo. Iwo ti o gbagbo ti o le sani meta. Lorukọ Jesu iyanu re ti de lole. Your miracle is around. Ah, mo ri ko Jesu, mo ni iyanu re ti ti o lowo. I say your miracle is in your hand. Lorukọ Jesu iyanu re ti ti o lowo. Your miracle is in your hand. Lorukọ Jesu iyanu re ti ti o lowo. Your miracle is in your hand. E ri pe baba yen ni ju omi ati ororo lo. That our daddy doesn't have more than. O ti baba yen ni ni o de sise. And it's working. Emi so fun mo ni so ba ti gbagbo ma ri ya na. I told you if you believe you see me. Ba ti o ba ti gbagbo mo se mi la na. It's a pity. O se mi la na so. It's a pity. Sare pariwo. Pray louder. Ipe baba se bi baba yen gbe mi dide. Let the call of baba se bi rise me up. O ti gbe awon kan dide. It has raised up people up. Mama eyan lasan na so ni mi. But I'm just another human being. Emi ni eni aba fi taru. Da ba fi ra ta fi ra tupa. I was another person. Mo wa di mo wa di eni ti a ji tanowo. Today I am an honorable person. Mama mo ni ko fe ka da kan wa ka ti ati owo yi. I want you to keep quiet now. Ti won ba so eyan ti ya je ju emi ni. If they're talking about somebody else. Mama ma so fe pe ile oko to wa ye. Lorukọ Jesu orun ma gbe odide. Heaven will raise you up. Lorukọ Jesu orun ma gbe odide. I say heaven will raise you up. Ti won ba so pe eyan jiya mo le pitan. When there's somebody suffer that. Ki lo wa pa eleku la tojo to ti pe. Why are you not crying? Lorukọ Jesu orun lo mi je renu. Heaven wipe away your tears. Olorun baba se bi obo no mi je renu. God of baba se bi wiping away your tears. Olorun to ki tan baba se bi oba ko. That change his story. Olorun to ji tan baba se bi oba si rere. God that change his story for good. Lorukọ Jesu o yi pe re si rere. We change your story also for good. Lorukọ Jesu o yi eyan mo re si rere. We change your destiny to good. E wo pariwo. Now shout louder. E no wa si baba ye. Let's step from the earth to that body. Ni sale ma ri temi si. Today tonight I will have my own miracle. Ti o ba ti gbagbo ma nawo. If you don't believe don't. Awon ti o ba ti da o ma gbe ni wakati asowo yi. Every evil will wither away this time around. Awon ti o ba ti je owo ka ma wule na. Every evil and ti o ba ti awon gani ya ti sise. Those angels are working. Awon ye ma gbe o. That hand will wither. Bi o ba se fe ko ri fun omo re. Where you want to talk to? Mama gbadura fun baba ye be. Begin to pray for that man. Gbadura fun won. Begin to pray for brother there. Olorun to gbe baba se bi oba dide gbe omo mi dide. Baba se bi oba up raise my child. E fi ti won tara. Now begin to pray concerning. Olorun to gbe baba se bi oba dide. God raise baba se bi omo mi dide. Raise my own child too. Gbe mi na dide. Raise me too. Oya sare sote ala se yori. To pray begin to pray. Sote sote. Begin to pray. Sote. Begin to pray. Sote. Begin to pray. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Wọ́n nìkan ni mo ní láyé ó ti lọ o. Ẹni bá níyàn ó ti lọ gbogbo. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Bàbá. Iranlọwọ. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní láyé ó ti lọ́rùn. Ẹni bá níyàn ó ti lọ́rùn gbogbo. Iranlọwọ ọlọ́ìní ràn mí lọ́wọ́ o. Bàbá. Olúwa mi yóò dìde nínú ogo rẹ̀. Amọ̀nà mi dùn wọ́n yí gbà mí padà sí rere. Àwọ̀ mi lẹ́rù ogo wọn bá aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi o. Mi yóò dìde gbogbo rẹ̀. Amọ̀nà mi dùn ayípa mi padà sí rere.
As many that believes this evening. Ni oruko Oluwa ti iwo gbagbo emi gbagbo ni mo fi soro. In the name of the Lord that you believe that I believe I am talking right now. Ireto ti le patipe tipe. That ever pursuing goodness that you have been looking for. O ma te olowo lori. We get to your hand today. Ireto ti nbere to ti ri gba. That ever asking goodness that you have not received. Ani Allah no to so won ninu re ajo re. That merciful point that is lacking in your journey. Loruko Oluwa. In the name of the Lord. Ni mo so fun o pe. I tell you. Oya ire yen ko te olowo loni. Let that goodness get to your hand today. Baba so fun mi pe. My father is telling me that awon eyan ma ni eri pupo loni. There are so many people who have testimony today. Mo ti e ngbo pe I'm even hearing that awon to wa ninu ede lao tu sile. That those in bondage shall be released today. Ma kan fe ko sare gbadura. I would like you to first of all pray this prayer point. Ma sare wo oro Olorun. Then we check the scripture. Ni ibi ti agbara wa. Where there is power. Oro Olorun. Word of God is full of miracles. Adura to gba niye. This is the prayer point you're going to pray. Olorun, my God, iwo ni mo wa wa. I have come to look for you. Iwo ni mo wa wa. I have come to look for you. Je ki iri yanu ojiji. Let me see sudden miracle. Ki oju ko ti awon ota mi. Let my enemy be put to shame. Oya oho adura. Oya mo to make it to pray. Oluwa iwo ni mo wa wa.
ki ri iyanu koju ti awon ta mi. Je ki ri iyanu ki oju ti awon ta mi. Oluwa iwo ni mo wa wa. Je ki ri iyanu ki oju ti awon ta mi. Je ki ri iyanu ya ki oju ti awon ta mi. Sir, talk. Let my enemy be put to shame. It is prayer that can be answered. Not your power. In Jesus' mighty name we pray. God has sent me. Alagbara ni o yin se powerful God. Mo gbadura loruko re. I pray in your name. Fun gbogbo eda eniyan. For all human beings. To wa ni papa yi o. On this field. Loruko Jesu. In the mighty name of Jesus. Ya kori iyanu. Let us see their miracles. Oluwa, my God. Mo gbadura loruko re. I pray in your name. To ni pa to si lagbara. Our principality and powers. Gbogbo eniyan to nbe ladugbo yi. Are you living in this virus? Odomode. The young. Okunrin. The boys. Obirin. Girls. Omode. The infants. Agbalagba. The adults. O nbe be ni o. That are living here. Abo si sembe. I'm walking here. Mo so fun yin pe. I speak to you. Lati oni lo. As of today. Aye yin gba iyanu. I receive miracles. Loruko Oluwa to pe mi. In the name of the Lord, called me. Ni mo nsoro. That I'm speaking. Anthony Kokoro. The one that has the key of Lord. O ni Kokoro David lowo. The key of David. To ba si enikan o leti. When he hopes nobody can close. To ba wa ti enikan o leti. When he closes nobody can open. Mo gbadura. I pray. Nitori agbara Olorun. Because of the power of God. To sakale lone. That is coming down right now. Gbogbo ibi ti ona ti dimo. Where your ways are. Olorun la ona loruko Jesu. Heaven is paving way for you in the name of Jesus. Oluwa, my Lord. Ma se je ki okan wa ko sonu. Don't allow our spirit to wander away. Sawari okan awon eniyan won ye. Let our spirit. Ni oruko Jesu Christ. In the name of Jesus. Oluwa wa. Amen. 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 Laarin iseju marun. La under 5 minutes. To ba wa nibi ti aga wa. If you are somewhere where you can get a seat. Ore ofe wa lati joko. There's a grace for you to sit down. Ti agaba wa bi to wa. If there is a seat wherever you are. Aha. If you are lucky enough to get a seat. Awon ti o ba ri ibi ti won ma duro si. If you cannot see a place for you to sit down. Aye si wa nbi. We still have spaces here. Aye si wa ni ibi tent yen die. We also have few spaces there. Long far away that place. Beyan teso sile papa isoji la wa. This is an open air crusade ground. Ko si ogbon tele da si aga to le to. There is no way if you get 200 dozen you cannot just it can't just be enough. Yes. Ba ni aga 10,000 koto. If you have about 10,000 seats it's not enough here. Ba to ko gba 1,200. When they got about 1,200 Ebato fi di ago meta o tikun. About 3 p.m. this. Awon eyan ri bi joko mo. Nobody have a place to sit again. Ago melo pe. 3. Ago mokala. 11. Ago mokala aro. Se 11 ni. 1,200 tikun. So they had a very program. I want to start the program. Lago meta. We want to start the program by 3. So ewo. Can you see now? Papa do alawa. This is an open air crusade ground. Papa isoji lawa. This is a crusade ground. Ti aso ba doti. When your cloth is dirty. Eya fo nkan e pada. You are going to wash it when you are. Ki aye re sa ti mo. Let your life be clean. Koromo re sa ti gbo. Let the case of your child. Ki egan sa ti dogo. Let your reproach turn to glory. Olorun me de ma se be fo. I call we do like that in the name of Jesus. Lord Jesus Christ. In the mighty name of Jesus Christ. Eja lo sinu iwe mi mo. Let's go into the scriptures. Mo wa nu lo iwe awon oba. I'm in the book of Kings. Ni ori kefa. Second King chapter 6. Ibe ni mo wa. I'm in Second King chapter 6. Itan kan lo sele nbe. There's a particular story there. Itan yen na ni pe. And that story is this. Aye ha. There was a titan fit. Awon omo woli. The children of the prophet. No, the ribiti won le ma gbe dada. The sons of prophet do not have a space for them to live. Won pe no pe. And they decided that. Awon fe ko ibugbe miran. They want to get a name. Àwọn ọmọ wòlíì wí fún pé. Sáwo náà. Sáwo. Ṣé wàá ń gbé jòkó níwájú rẹ. Ibi tí àwa ń jòkó níwájú rẹ. Ó wájú fún wa. Ó hájú.
jù fún wa. Jẹ́ kí àwa kí ó lọ. Jẹ́ kí àwa kí ó lọ. Àwa bẹ̀ ọ́. Àwa bẹ̀ ọ́. Sí dáadáa ni. Aha. Kí olúkúlùkù wa. Aha. Kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá. Ìtì igi kọ̀ọ̀kan yẹn. Jẹ́ kí àwa kí ó ṣe ibìkan. Aha. Tí àwa yóò máa gbé. Aha. Òun sì dáhùn wípé. Aha. Ẹ máa lọ. Yes. Ẹnìkan sì wípé. Kí ó wú ọ. Yes, ẹ̀kẹta. Èmi bẹ̀ ọ́. Aha. Láti bá àwọn ìrẹsẹ̀ rẹ. Aha. Àwọn ìrẹsẹ̀ rẹ lọ. Aha. Òun sì dáhùn wípé. Èmi yóò lọ. Èmi yóò lọ. Bẹ́ẹ̀ ni ó bá wọn lọ. Aha. Nígbà tí wọ́n sì dé Jọ́dánì. Wọ́n gé igi. Ó sì ṣe. Bí ẹnìkan ti ń gbé ìtì igi. Àgé rẹ̀ yọ sínú omi. Ẹsẹ̀ karùn-ún nìyẹn. Ó sì kígbe. Bó ṣe ń gé igi. As they were cutting the trees. Pẹ̀lú ìtara. With zeal. Àwọn èèyàn fi tọkàntọkàn ṣiṣẹ́ Olúwa. People were working with zeal for the work. Tí ẹ bá dé church. When you get to a church. Àwọn kan wà gbogbo ẹ̀mí náà fi máa ń ṣiṣẹ́. There are some people, they were very zealous. Àwọn kan wà gbogbo ara ni wọ́n fi ń ṣiṣẹ́. They work for God with all their bodies. Wọn ò kì í bẹ̀rù. They will not fear. Gbogbo ara wọn ni máa fi ṣiṣẹ́ Olúwa. They put everything in them for the work of God. Irú ọkùnrin bẹ́ẹ̀ lọkùnrin náà. Such person is a type of person in the Bible. Ó fi ìtara lu àkẹ́. And he was using the zeal to cut the tree within the house. Ó dẹ̀ ń gé igi. And he was cutting the tree. Ní ẹ̀gbẹ́ odò. In the beside the river. Lọ́gán. Suddenly. Bí o ti ń ṣe yìí. As he was cutting the tree. Àáké yọ sọnù. The head of the axe. Ọdẹ lọ sínú odò ńlá. And was drawn into the river. Odò yẹn ò ṣe é kán lù. And you cannot jump inside the river. Láti ọpọ́ fẹ́ lọ mú àké. In order for you to get the axe. Àké yẹn ti wọnú omi. And the axe has gone to inside the water. Fi ọgbẹ́ tí wọ́n fẹ́ dá. There is nothing they can do. Ẹ ká ẹsẹ̀ kẹfà. Go to verse 6. Ènìyàn ọlọ́run sì wípé. Níbo ni ó bọ́ sí? That is the first question. Ìbéèrè àkọ́kọ́ ti that I want to ask you. Tọ́gọ̀ bá bá lọ́wọ́ ènìyàn. If you are losing your glory. Ibo ni ògo yẹn ti bọ́. Where is that glory? Where did you lose it? Ibo ló ti sọ ògo rẹ nù sí. Where did you lose your glory? Ṣé ọkùnrin kan lọ gba ògo kúrò lára ẹ̀. Is he a man that took away your glory from you? Ṣé obìnrin ló lo agbára lórí ẹ̀ tó gba ògo lọ́wọ́ ẹ̀. Is he a woman that used her power to take away your glory? Ṣé ibi tí a ti bí ọ láti gba ògo rẹ? Is it from your place of power that they take away your glory? Ibo ni wọ́n ti gba ògo rẹ? Where is your glory taken away from you? Ibo lọ sọ ògo rẹ nù sí. Where has you lost your glory? Ṣé ìsàlẹ̀ odò lògo rẹ wà? Is it inside the river? Ṣé àwọn àgbà ló gba ògo kúrò lọ́wọ́ ẹ? Is your glory with the wicked elders? Ìbéèrè ńlá ni Elisha béèrè. That's the big question that Elisha was asking. O ní láti mọ ibi tí o gbé ṣubú. In order for you to know where you have fallen down. Tí ọmọ bá dé ṣubú, tọmọdé bá ṣubú, àwọ̀wájú. If a young grandfather will look into the front. Tí àgbà bá ṣubú, àwọ̀yìn wò. If an elderly body for every person father will look at the back. Kí mo fẹsẹ̀ kọ́? What have you made me to fall? Kí ló gbé mi ṣubú? What make me to fall? Èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. You must look for that. Nígbà tó bá máa ń tó gbé ṣubú. After you know what make you fall. Ìyá wa fún ọ ní ẹ̀kọ́. That one will give you knowledge and lessons. Elisha bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Elisha asked them. Ibo gangan ló bọ́ sí. Where did it fall? Yes. Ó sì fi ibẹ̀ hàn. Of them fi ibẹ̀ hàn. And he showed them the place. Ṣé o mọ ibi tí àáké rẹ bọ́ sọnù sí? Do you know where your ex lost? Ṣé o mọ ibi tó ti sọ ògo rẹ nù? Did you know where you lose your glory? Ṣé o mọ ètò gba ògo lọ́wọ́ rẹ? Do you know the better snatch away your glory? Ṣé o mọ ètò lu agbára lé olórí? Do you know the better use his power over your life? O gbọ́dọ̀ mọ̀. You must know. Àìmọ̀. If you don't know it. Òun náà ló ṣe nílùú Ọlọ́run. That is why you need God. Tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ èèyàn mẹ́wàá. If you ask about 10 people now. Bẹ́ẹ̀ ibo ló sọ ògo rẹ nù sí? Where you do lose your glory? Yóò bèrè lọ́wọ́ èèyàn ọgọ́rùn-ún. We will ask about 100 again. Ǹjọ́ ibo ni mo sọ ògo nù sí? Please, where did I lose my glory? Tó rọ pápá kó mọ́. Because he said doesn't know. Ibi tí ó gbé sọ ògo nù. He didn't know the place where he lost his glory. Ọkùnrin. You that young. Tó jẹ́ wípé. Tẹ́ bá sọ fún pé. If you tell him. Obìnrin ló gbògo lọ́wọ́ ẹ̀. It is a woman that took away your glory. Yóò wá jókòó. He will now sit down. Arúnú mẹ́wàá àkọ́kọ́. You begin to look at and begin to search. Arúnú mẹ́wàá mìíràn. Search for another 10. Arúnú mẹ́wàá mìíràn. Search for another 10. Tani ó lè jẹ́ nù wọn? Who can be among them? Tani ó lè jẹ́ nù wọn? Who can be among them? Tani ó lè jẹ́ nù wọn? Who can be among them? Tani ó lè jẹ́ nù wọn? Who can be among them? Nígbà tó jẹ́ wípé. Because he knows. Ó ti lùwẹ́ nínú ẹsẹ̀. He has been swallowing swimming inside the sea. Bẹ́ẹ̀ lọ́dọ̀ọ́bìnrin mi. It's all some ladies. Ṣé o bá sọ fún pé. When you tell them. Obìnrin ti kó go rẹ, ọkùnrin ti kó go rẹ lọ. The man has taken away your glory. Lára àwọn ọkùnrin tó ti fẹ́ rí ni. Among all the men that you have dated before. Padà sílé. We will go back home. Àwa la máa rò. We begin to think. Ṣé mẹ́wàá àkọ́kọ́ ni? Is it the first 10 men? Àbí mẹ́wàá kejì? All the second 10 that slept with me. Àbí mẹ́wàá kẹta? All the third 10. Kò ní lè rántí. You no be able to remember. Torí pọ̀ tẹ́kí ni o.
wọ́n pọ̀. Because they are many. Fún ìdí èyí. Because of this. Kò lè mọ ibi tó sọ ògo rẹ nù sí. We are able to know where the glory is lost. Ìyẹn la ṣe gbẹ́rù àdúrà báyìí kan. That is why an open year to do like this. Àwẹ̀ àti àdúrà. Fasting and prayer. Àlà àdọ́ta ọjọ́. 50 days. Ọlọ́run wá ṣe mẹ́ta kan ní àkànṣe. And God made 33 special ones. Ó ní ká gbà á. He said as that white fasting. Ìdí nìyẹn. And that is why. Bá a ṣe ń gbàdúrà yìí. That we are praying. Ó lè jẹ ìhí gangan. And it is this exactly. Ìyàdúrà yìí ó ti wáyé. That this prayer will come. Ẹnìkan ti máa gbé Ìbàdàn. Somebody say if I am leaving Ìbàdàn. Gbọ́dọ̀ fọwọ́ rọ àgbègbè kúrò. Must not be able to take away this area. Ó máa mọ̀ pé ibi gangan tá a ti bẹ̀rẹ̀ Ìbàdàn ti ń jẹ́ Ìbàdàn nínú yìí. He said this place the Ìbàdàn start from this place. Nígbà tí mo wọ máàpù Ìbàdàn. When I check the way they check map of Ìbàdàn. Àárín gangan ni wọ́n pè ní center. This is the center point of Ìbàdàn. Lọ́wọ́ máàpù Ìbàdàn dada. Please go and check Ìbàdàn map. Èmi wò ọmọdé rí bẹ́ẹ̀. Check and then look that way. Tá a bá wá wà ní àárín gbogbo Ìbàdàn. If you are in the central Ìbàdàn city. Dandan ni kò rí ẹ̀tọ́ ti ẹ gbà. You must be able to get your right. Ibikíbi tó bá wà ẹ gbọ́ mi o. Whenever you are listen to me. Ẹni tó ní kọ́ kọ́ra ayé ìlọ́wọ́. The one that has the key of his life. Ó bá sí ẹnìkan ò lè tí. If you open nobody can close. Tó bá tí ẹnìkan ò lè sí. If you close nobody can open. Ibikíbi tí ayé bá gbà ògo rẹ sí. Whenever your glory has been taken away. Lórúkọ Jésù. In the name of Jesus. Ó yá gbà á. Padà. Njẹ́ omi tó lè fún ọ ní kọ́kọ́rọ́ yẹn padà? Do you know the person that can give you that key? Ó náà ni Jesu Kristi. It's Jesus Christ. Tó a bá ti gbà á. When you receive Jesus Christ. Ó ti tán nìyẹn. That is it. Tó a bá ti gbà á. If you are able to receive Jesus. Number one. That is number one. Ó máa sọ ayé rẹ di ọ̀tọ̀. It's going to change your life for nothing. Number two. Number two. Ó máa sọ di ènìyàn ọ̀tọ̀. It will change you, it will make you a special person. Number three. The third one. A fà ọ́ yọ láàrín àwọn ènìyàn tó jọ wà. It will take you about multitude that you are together. A mú ọ kúrò láàrín àwọn ológo wẹrẹ. It will take you away from ordinary person. Ó máa sọ di èèyàn pàtàkì. I will make you VIP. Ìyẹn tó o bá gbà. That if you only receive him. Ìyẹn ò gbà ní tòótọ́. If you receive Jesus Christ. Bẹ́ẹ̀ ni Olúwa Tolúgbàrà. That is your personal Lord and Savior. Tó a bá fi ayé rẹ fún. If you give your life to Jesus. Ó ṣe tán láti ṣe ní ìlú rẹ. He is ready to give you healing and save you. Ó ṣe tán láti gbà ọ́ là. He is ready to save you. Èèyàn lè máa lọ sọ́ọ̀sì kó má gba Jésù. Somebody may be going to church and be ordinary church go am. Èèyàn lè lọ sọ́ọ̀sì kó má gba Jésù. You may be going to crusade and not accept Jesus. Tó a bá wá wà ní crusade báyìí. If in a crusade like this. Tó ọ̀dẹ̀ gba Jésù. And you don't accept Jesus Christ. Báwo ló ṣe fẹ́ gbà ọ́? How will he accept you? Báwo ni yóò ṣe fún ọ ní ìyanu? How will he save you and give you miracle? Ó láti gbà á. You need to accept him. Tó a bá gba Jésù. If you accept Jesus. Ní ibi tó bá yìí. Where you are. Fi mani kú wọn máa jáde. If I ask them to be coming. Yóò sí àyè tó láti gbà wọ́n. Ṣùgbọ́n kàn tẹ́ orí rẹ bá. Báwo lè lè máa sọ fún pé. I begin to tell him. Mo gbà ọ́ tọkàntọkàn. I accept you wholeheartedly. Olúwa. My Lord. Jésù. Jesus. Ọmọ Maria. The son of Mary. Mo gbà ọ́ tọkàntọkàn. I accept you wholeheartedly. Pé ìwọ ni Olúwa Tolúgbàrà. That you are the Lord and Savior. Pé o lè ràn mí lọ́wọ́. You are the only one that can assist me. Mo gbà ọ́ Olúwa. I accept you Lord. Mo gbà ọ́ Olúwa. I accept you Lord. Sàánù mi. Have mercy on me. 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 Má jẹ́ n padà sí ayé mọ́. Don't allow me to go back to the wicked world. Ògo ni forúkọ ńlá rẹ. Glory be to God in highest. Jésù Olúwa wa. Jesus our Lord. Awẹ́ ọ, awẹ́ ọ, nínú ẹ̀jẹ̀, nínú ẹ̀jẹ̀ ó, nínú ẹ̀jẹ̀, ọ̀dàgùntàn fún ọkàn. Hallelujah. Aṣọ́wọ́ àwọn funfun ló sì mọ̀ láúláú. Awẹ́ ọ, nínú ẹ̀jẹ̀, ọ̀dàgùntàn. Awẹ́ ọ, awẹ́ ọ, nínú ẹ̀jẹ̀. Aṣọ́rẹ́ afunfun lọ sí mọ́ láù láù. Àwẹ̀ ọ̀nìyàn ẹ̀jẹ̀ ọ̀dà gúnfún. Amen. Ami. Lost but found. Lost but found. O kan tó sọnù tí a ṣì rí e. Ọmọdé kan wà ń bí. There is an infant here. Àwọn méjì. They are two. Mẹ́ta. They are three. Wọ́n rí parents wọn. They can't see their parents now. Ẹ̀lẹ́ blame parents. Please, you cannot blame the parents. Ẹ̀lẹ́ blame àwọn ọmọdé. You cannot so you can't blame the children. Ẹ wo ẹgbẹ́ yín. Look beside me. Ọmọ yẹn ò sí lọ́dọ̀ yín. Ó di mẹ́rin. Four. Amira. Amira. Adéayọ. Adéayọ. As a young boy.
hein? Akambi. Akambi. Akane. Akambi. Aha. Amira. Adeayo. Et quand oloruko komoruko. Praise the Lord. Hallelujah. Amen. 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 Mo reti awon obi omo na. Please, I'm waiting for the parents of this little children. Please give the parents chance to come and pick their children. Maybe they are in a far away place. Please, you need to come around. Please don't allow them to follow a parent if they cannot. If they can recognize their parents. God bless you. Don't release any child to anyone God that does not have the parents. Oh, you have seen a parent now. May the Lord bless you as you are coming. Amen. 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 Say, Odin Babo, or already go. Do you believe that your case has been answered? Oh, Babo. Do you believe? Okay, call it Babo. If you are able to believe, then I will tell you this. Oh, this is what I want to tell. Oh, no, the point is, God has come into your life. Hallelujah, somebody. Hallelujah. God tells me that. And there's somebody here. The evil spirit always visit them in their dreams. What do they always do for them? What happened? They always take away their pregnancy away to go and play with it. And that pregnancy is all about 7 months to 7 years. 7 years to 8 years. Okay, 7 years to 8 years. Owambi is here. Ali Banansariha. Oma Labake Lurukoe. Her name is Oma Labake. 7 to 8 year pregnancy. You will not be able to know her again because he's pregnant for 8 years. Omolabake. Come on, bo. Let that Oma Labake be coming now. Wherever you are, let her be coming. And that is why I mentioned your name. So that you know that God located you. And I know also today, you must be able to see your miracle today. Raise your hand wherever you are. You are going to shout louder. My God, locate me today. Among this multitude. Wari locate me. Oh yeah, begin to pray. Lord, yes. Locate me. I'm not in attitude. Locate me. Among this multitude. Lord, locate me. Lord, locate me. Jesus, Lord. Have you seen a Labake 8 years pregnancy? Ki Christana Adebola ibi tobawa. Wherever Christiana goes, please also let me describe this woman. She had about 6 children right now. 6. But ọmọ mẹta ni mo ri lara rẹ báyìí. But I can see they are remaining 3. Obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta. And they are having 3 girls. Ibikíbi tó bá wà pápá yìí. Wherever that Tony Adegbola is. Ọ̀rọ̀ wà lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. There is a discussion concerning those. Ẹ bá ń bèrè lọ́wọ́ arábìnrin yìí. Please ask this woman. Oyún yẹn ti tó oṣù mélòó? Ọdún mẹ́jọ. On gbadura o mo da tun lo si mo da nlo si agbala itura mo da nlo si pade oloyun bebe bo on lo sadura ben mo lo sagbala koda ben pe yan wa npapa ni papa adura ni
ẹ gbọ́ mi, tá a bá wà ní pápá ìsọjí báyìí, ìsọjí wà fún gbogbo ènìyàn, ó wà fún gbogbo ìjọ, ó wà fún gbogbo ẹ̀sìn. À ń sọ̀rọ̀ nípa kéèyàn nísẹ̀gun. We are talking of somebody to have victory. Uh-huh. We are not talking of denomination here. Bene. Yes. Mama. Mama o. Christiana Adebola. Are you Christiana Adebola? Okay, Christiana Adebola. Okay, you go by. Hold on. Ma, mo fe bere bere kan lowo yin. I want to ask a question from you. Omo yan fe wa corona, abi? Bene, o tun ma fi ori rin. Isale to mama ti irun e o me pe n wa ona ti jade amo ko ri ona ama ga soke abroba ti ko ri ama ga soke o fe tori pe olorun fe se iyanu ni because God want to use him for miracle ejo nje ele bawo lobirin se le ri omi toto eyo mesan how can this woman get 9 bottles of miracle water she be about miracle water 9 bottles. Ẹ jẹ́ ká máa bójú tó mọ̀mọ́. Please let's continue with the case of Christiana Adebola. Mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ yín. I want to ask questions from you. Àní mo rí ìkúnlẹ̀ nígbà mẹ́fà. I can see you have 6 children. Mo dẹ̀ rí ọmọ mẹ́ta yí kíká. And you can see 3 girls. Obìnrin mẹ́ta. Kí ló ṣẹlẹ̀ sáwọn mẹ́ta tó kù? Wọ́n á fọ́tò ní mẹ́rìtì. Wọ́n ti padà lọ. Ọkùnrin méjì àti obìnrin kan. Gbogbo abiyamẹ gbọ́. All the mothers listen to this one. Lórúkọ Olúwa. In the name of the Lord. Gbogbo alábìyamọ tó lò ní jèrè ọmọ ẹ. All the wicked mothers that say you will not reap the labor. Ọlọ́run máa mú kó lẹ fún ẹ. And we will change them away from you. Mami. Mama. Amen. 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 Jésù Olúwa wa. Jesus our Lord. Mami. Mami. Mo n wo tani jẹ labakẹ. Who is labakẹ? Last born mi. Last born yin labakẹ. Tani titi. Who is titi? Eti mo to ku si keji. Tani Busayo. Who is Busayo? Olo jabi akobi nisin. Oh my God. Oh my God. Ijalamadu bi usem. Kilode. Ọ̀nà ayọ̀ kan sí díẹ̀. Àwọn méjì wọ́n tilẹ̀kùn mọ́ wọn pátápátá. Jésù gbà mí. Kí ló dé? Náà àwọn mọ́tà àpẹẹrẹ wo lẹ rí sí nǹkan tí mo sọ yìí. Ẹnìkan tó gbẹ̀yìn yẹn náà ni ó gba Kristi lolúwa tó lùgbàlà ó dẹ̀ rí ọwọ́ mú díẹ̀ díẹ̀. Àwọn méjì tó kù. Wọ́n rọ ọwọ́ mú. Ènìyàn burú ojàre. À ń wo ènìyàn ni ṣùgbọ́n àkókò ń rí ọkàn níbùgbé ènìyàn ọlọ́run nìkan lórí ènìyàn lórúkọ ayé ayé lórúkọ ènìyàn tí wọ́n bá fi kà sí ni wọ́n tún ṣàlàjò ẹni ènìyàn ṣòro dákun mọ́ fọkàn tán. Human beings are very wicked, don't trust them. Kòkòrò tó ń jẹ̀fọ́. Oh my God. Kòkó ń di ẹ̀fọ́. The one that is affecting you is in you. Mi ò sọ́pẹ́ nìkan ṣe yín o. I am not saying somebody is affecting you. Mi ò sọ́pẹ́ nìkan ṣe yín o. I am not saying it. Àmọ́ mo gbọ́ èdè kan bẹ̀. But I can see. Ó ní ẹyọ kan tó gba Kristi. Ṣé the only one that accepted Jesus. Láyé ẹ̀ nítumọ̀. The one has the meaningful life. Gbà mẹ́lẹ̀ lọ ti rí mi rí mà. Have you seen me before? Ẹ̀ rí mi rí àbí? Mo yege. Then I am saved. Ẹni tó mọ̀ yìí. The one that told me. That told me. Nítorí náà. Because of me. Lórúkọ Olúwa tó pè mí. The one that called me. Tó yàn mí. That tọ́ra mi níṣẹ́. Sent me. Àwọn ọmọ yín mẹ̀tẹ̀ẹ̀ta. Those 3 children. Wọ́n ti bọ́ kúrò nínú ìdè. Holy God. Ǹjẹ́ omi yẹn ti pẹ́ mẹ́sàn-án? Can we remain 7? Okùn mẹ́ta. Ṣé omi ti tán ni? Omi ti tán? Wọ́n ti lọ rà á. Àwọn tí ò bá tì í lómi lọ́wọ́. If you have not been able to get that water. Ó yẹ kó o gbìyànjú àti lọ ra omi tiẹ̀. Please, you need to get your water. Ó yẹ kó o lọ ra omi tiẹ̀. O rí bọ́lá ọ̀sẹ̀ ṣiṣẹ́. Lánàá. A ti fomi ẹ̀yà bẹ̀rẹ̀ sí mi mọ́. We have used this water to satisfy. Mo máa tún ta òró sílẹ̀ mí lẹ́nu. Then I am going to use another way to. Lórúkọ Jésù ẹ ó rí àánú gbà. In the name of Jesus, we will be able to accept mercy.
àwọn tó wà ń ta tí ò tí wọlé. Those of you that you are outside that don't have to come in. Ẹ̀jú ká wọlé. Try to come inside. Tá a bá ti sọ̀rọ̀ ọ̀fẹ́ tá a ń lọ. By the time we share grace. Mo ti ń sọ fún yín lójoojúmọ́. I have always been telling you every day. Mo ní ọba ni ọ́. You are a king. Má máa rush. Don't always rush. Don't rush. Báwo la máa lọ? You go majestically. Gbogbo èèyàn ló máa jáde láyé àti àlàáfíà. Everybody go majestically peacefully. Wà á dẹ̀ fayọ̀ délé. You get back home. Orí ayọ̀ ló máa kọ délé. They are going to sing for joy. Ọlá ṣe jẹ́ kí sọ́jí yẹn kó máa dòru. That is why we always close in time. Wà á rí pé a pèsè iná sílẹ̀. Then we have always been even prepared for that. Kí a lóná lánàá. We didn't use even the light. A ò lóná. We didn't use the light. Kíákíá. Kí a lè máa lọ. We want to do it snappily. So èlò ló mi yẹ kù. How many remaining? Okùn mẹ́ta. Remaining three. Omi yẹn ń bọ̀. That water is coming. Gbogbo èèyàn ń náwó báyìí. As many of you raise your hand. Ìdè bí akọni. Just stand like an ebere. Wà á sáré gbàdúrà yìí. Pray this prayer. Ọwọ́ ìjà àwọn àgbà. Every handiwork of the enemies. Sọ sọ pé mi ò ní rògò mi lò. Na say I will not be able to use my grace. Iná bọ́ọ̀lù wọn. Let them catch fire. Oh yeah, dua. Oh my God, begin to pray. Kí ná bọ́ọ̀lù wọn. Network of the ancient ones. Kí ná bọ́ọ̀lù wọn. Network of the wicked ones. Yes. Jesus, Oluwa wa. Jesus, our Lord. Amen. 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 Omi ẹ ti pé mẹ́sàn-án. We have 9 bottles of water now. Ìyá ṣe bí ọba rẹ̀. Where is Mama Ṣe bí ọba? Ẹ fọwọ́ kan mẹ́sàn-án. Please touch the 9 bottles. Jesu, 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 Jesu. Sike na. Bẹ́ẹ̀ni, ó parí. Mama, bẹ́ẹ̀ bá ti mú mi tán. Please, after you take this water. Ẹ lọ gbọ́ ọmọ wa. Please go and bring your child, that's all. Oh! Ọlọ́run ṣe bí ọba. Just like that. Bẹ́ẹ̀ lórí. Ọba ilé mú tán. If you can finish this night bottle. Lọ gbọ́ ọmọ wa. Then go and bring your child. Ẹlọ́mọ adùn kẹ́ bá ti lè mú tán lónìí. If you can finish it today. Sọ̀rọ̀ ọ̀la. Or tomorrow morning. Ọgbọ́n tẹ lè gbọ́ ọmọ yẹn wá ní ọ̀la. If you cannot bring that child tomorrow. At least kán wá sọ fún wa. Please come and tell us. O ti bímọ. That you have been able to give birth. O ti ṣiṣẹ́ yẹn bọ̀. Bàbá ṣe la ṣe pé. O ti ṣiṣẹ́ yẹn bọ̀ láyé wa. Bàbá ṣe la ṣe pé. O ti ṣiṣẹ́ yẹn bọ̀. O ti ṣiṣẹ́ yẹn bọ̀. Bàbá ṣe la ṣe pé. O ti ṣiṣẹ́ yẹn bọ̀ láyé wa. Bàbá ṣe la ṣe pé. Amen. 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 Obìnrin kan bẹ̀ mbí. There is a woman here. Aláàánú lọkọ ẹ̀. And his her husband is very benefit. But one person lay a talk for his right has been seized. Obìnrin yẹn jẹ́ Ìyábọ̀dé Solomon. That lady is Ìyábọ̀dé Solomon. Mo rí pé ó ń wọ mọ́tò láti ìlú kẹta ń pè ní Ọ̀yọ́. He's coming from Ọ̀yọ́. Wọ́n ti gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ọkọ ẹ̀. The right of her husband has been seized. Ìrètò ẹ̀ kó máa wọlé wọ́n block ẹ̀. You know they're supposed to be coming as we block. Obìnrin yẹn bá ráàyè kó máa bọ̀. If you have a space to come here, please. Mo fẹ́ gbàdúrà. I want to pray special one. Pariwo. Everybody shout louder. My God. O ti dé. Ìtòsí ló wulẹ̀ wa. Tí Mike Obi ṣe dada ẹ bá ń wá lókun. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ obìnrin yẹn. Ìlú wo lẹ ti wá bí? Ìlú wo lẹ ti wá bí? Ọ̀yọ́. Ọ̀yọ́. Bẹ́ẹ̀. Ṣé ẹ mọ wòlíì yẹn rí? Mi mọ yín. Ẹ mọ rí. Bẹ́ẹ̀. Aleluya. Náà kí ló wá dé? Tí wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ọkọ rẹ. Kọmísánná lọkọ mi ń wà. Ó ń wa kọmísánná. Bẹ́ẹ̀ni. Aha. Èmi náà ni mo mú dọ́dọ̀ kọmísánná mi yàn. Inú oṣù kejìlá ọdún tó lọ. Wọ́n ní kọ́lọ̀ ọ̀nà mọ́tò. Ìgbà tó ọ̀nà mọ́tò tán ẹ̀mẹ́ta wọn wá bá. Ọ̀nà mọ́tò yẹn tán. Ìgbà tó ọ̀nà tán. Ọba lọ sọ fẹ́ni ó ní wọn ọ̀nà mọ́tò. Ó ní ọ̀sọ̀ náà ń bẹ̀ mọ́. Láàárín gbogbo wọn. Ó nìkan ni wọn ìkọ́lé fún. Kí ló fi ṣe wọ́n. Gbogbo kọ́pì yẹn ó tóbi tá a wà yìí. Gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ti ń bẹ́ ń bẹ́. Ọwọ́ ẹ̀ ló wà. Ọwọ́ ọkọ mi ló wà. Ṣùgbọ́n tí wọ́n bá ti fún ìyá kọmísánná yẹn lẹ́tọ̀ ọkọ mi, ó máa gbẹ́sẹ̀ lé ni. Ọ̀rẹ́ mi sì ni èmi ni mo mọ̀.
gbogbo eyan na wa bayi. Everyone raise your hands like this. Opa ni ase ni o. I decree. Owa wa gba. The hand of the ancient one. Wọ́n ní atako. That is antagonizing your good. Lọ́pẹ́ ẹ̀tọ́ rẹ lọ́wọ́. Delay your goodness. Lorúkọ Jésù, àwọn yagbin náà. Jésù. Jésù. Bí náà ṣọ́tẹ̀ bí wù. Oya wa ogo re lo. Arabere mo palace. Bi mo ti so ro bayi. Loruko Jesus Christ. Bi mo se gbadura fo. Ase bale oko re. Oya ke to ye ko jada. Aba wa gba to wa lara e. Every blockage of yes. Hey. Somebody is listening to me now. Lord, call you. I speak in the name of the Lord. Where your right has been seized. By fire, by fire. Fire by fire. Fire by fire. I come to you. Yes, sir. Omi ni o salu fun etamu di hunde ba o. Omi ni o salu fun o. Laarin ẹgbẹ pẹlu ọkunrin. Omi ni o salu fun o. Ọlọrun ṣoju ọba oluwa mi yo dide. Ninu oko rẹ. Amulu mi dun ayija mi pada si rere. Àwọn onílẹ̀rù ògbó, àbá àṣọ ẹ̀kọ́ búrò. Òun lọ ní ojúbò, ní sẹ́yìn tẹ̀mí. Yàrá méjèèjì báyìí. Wọ́n sọ fún ẹni mímọ́. Bẹ́ẹ̀ tọ́ mi fún mi. Take my right for me. Bẹ́ẹ̀ ogo mi padà fún mi. Return my glory back to me. Ní òní ọjọ́ kejì ìsọjí yìí. The second of this revival. Lọ́tù ilé rí. Oya lọ. Oya máa jọ pé lójó pé. Ní mímọ́ ayérayé ẹgbẹ́. Bẹ́ẹ̀ tọ́ mi fún mi. Olú ẹgbẹ́ ogo mi padà fún mi. Ní òní ọjọ́ kejì ìsọjí yìí. Ayérayé ẹgbẹ́ tọ́ mi fún mi. Ẹgbẹ́ ogo mi fún mi. Ẹjẹ́ kí mi náà lẹ́ olúwa fún mi ní ẹ̀rí. Bí yẹyẹ àti lè ṣá yẹyẹ. Bàbá mi fún mi ní ẹ̀rí. Bí yẹyẹ àti lè ṣá yẹyẹ. Lórúkọ Jésù Kristì olúwa wá. Jésù. Jésù Kristì olúwa wá. Tí n bá rí èèyàn 3000 tó ní ìgbàgbọ́ dáadáa. Àgbàkan sí 3000. A ó pa ẹ̀tọ́ rẹ fún ọlọ́jíjì. Àmì Jésù. Holy God. Amen. Amen. Pápá òró yẹn wá. Bring that. Ṣé òró yẹn fún mi? Ṣé mi ni kò lu? Àbó ògbà yóò bá. Ní orúkọ Olúwa ni mo da orò ìsìn. Orísun ni bí jẹ́. This place is a source. Mo sọ báyìí pé. I speak like this. Ní ìlú Ìbàdàn yìí o. This is Ìbàdàn city. Gbogbo ìwọ tó wà ń bí. Anyone that is here. Tó ń gbọ́ mi. Wọ́n tó wà ládùúgbò yìí. Tó ń gbọ́ mi. Lórúkọ Jésù fi Násárẹ́tì. Ọya bí ayé rẹ̀ kó gba ìtura pátápátá. Total comfort. Ní orúkọ ti bàbá. Come of the father. Àti ti ọmọ. The son. Àti ti ẹ̀mí mọ́. The Holy Spirit. Kájá ògbó rẹ padà fún ọ. Let me return back to you. Jésù olúwa wa. Jesus our Lord. Ó yọ̀lá ilẹ̀ mi kọjá. Káyé mi kò lè rojú. Láàrin ilẹ̀ mi kọjá. Káyé mi kò ní túmọ̀. Ọba tó nílẹ̀ bára yìí lẹ́mí kọjá. Gbogbo sókè. Ọba tó nílẹ̀ bára yìí lẹ́mí kọjá. Ó yàtá láàyè lẹ́mí kọjá. Káyé mi kò lè rojú.
Now listen to me. Gbogbo eniyan. Anybody. Wa si ami dada. You are going to say amen. Agbara to le ni kiyan. Was he looking for? Okay, one peruko Lana. They called and called her down, Lana. Ma? Eh, one be you could see. Eh, Kuburu. So I want to buy. Adua kan se pataki. This prayer is very important. Oma, you are going to shout louder. Jesus ama Mary. Jesus the son of Mary. Sawari mi lone. Look at me today. Sawari mi lone. Look at me today. Fun mi ni rawo to tayo. Give me exceeding wisdom. Go! Oruko Jesus. Amen. Jesus ama Mary. Sawari mi lone. Look at me. Jesus ama ma. And give me exceeding star. Sawari Olua Shawari be Olorun Shawari be Aye Shawari be Shawari be Olorun Shawari aye bi Je kogo no buya E Shawari aye bi Aye aye Shawari bi Olorun Shawari aye bi lodi Olorun Shawari bi Jesu ama beri o Shawari bi Jesu ama beri Shawari mi lodi Olua Shawari mi lodi Olua Shawari mi lodi Olua Shawari mi lo Jesu Olua Oya Shawari Jesu Olua wa Jesu Kilo wi Eh Soro Eh fun ni ma ka gbo nkan to so. O ti ati duro so ran se mu ti ni ogun yen ti nja mi ewo mi lo school ewo e ba mi be Olorun pe togun yen mo ja mi won dade ogun gunrin lo nja mi e ba mi be Olorun dade. Lo mi kan. Lo school pada dade mi ojo ma mi be Olorun. So gbagbo. Na o se nda. Na tun ni lo. O ni ogun yen ma. Tura de baye re Jesu Oluwa wa o gbo nbe mi yen e gbo mi gbo eyi ti ogun oru yo lenu mo pasa o ya jada Jesu Kristi gbo e dani ti ara ne to wa ni iru agbegbe ye lo pa ja o ya sai tura lo pa ja Oh yeah,
Jesus, listen to me. For your life, tomorrow. You have to come here in time. Tomorrow is going to be very hard. You are coming tomorrow. If you cannot pray, walk. You need to fast tomorrow. Because you say, powerful work. I said, my body. That is going to be good. This land will be comfort. We are in 21 share. But what you better be a while. Now you want him to by fire, by fire. Oh, yeah, Lord, let it. Now, I don't get this. Something.